bakun la sasa ah gbasa la okun ko bi sa ti ma kuro lodo mi ni ama ah okun ko ba o sa sore ini eje ka firi ka finu wenu ara wa bi ba mi gbadua logijo bo se feran mi to wallahi mo wajo kombi lo ipo lola aso nfe mi fola ni mo wajoko ni nipa to nto mi njeta mo le olodum ba mi eje njoko ibi te ni wajoko si awon lola lo nawo nbe ase tori kin le lola ni binu oro to ba konu bayi oro wo ni o amo inu aye to yo saye ki yo denu ngba mi o nitori gbogbo alangba aye n lodo bale omugo eyan ini so wi pe ohun o mo yi ti nurun were ni o so pe ohun o mo yi ti nurun eri oh oh eh ba debe ni e ti nurun yo fara re han bi oju ko je pe oni o mo gbori soke gbori sele gbori sele gbori sele awon yoku e kokan mo se dakun alangba ti nurun nu beyan ba fi ogbon kun la kai oluwa re o gbodo mo wi pe gbogbo alangba aye lo lokurun sugbon okurun e dakun ah aye ti ma aye won ti ma aye fun lonje won de mo won ma aye fun mu ki se apongbe amusemu nikan ini yin olohun sugbon opolopo iwa ini awa ida inu aye yi ilahu to je pe bi eni gbe majele fun funra wa ni ini mo fi ma so wi pe aragbe laye ah aragbe laye eyan ti o le tu aye ti o le su loju o le mo le mo gbe lagbe agbeye eyin ololufe to akamara nje ti e mo wi pe opolopo eyan nkan ini awa ida la man se to je pe olomo nfo ko si teda papa julo awo okunrin ah olohun eyin okunrin emi okunrin iwo okunrin nla fe gbija laye lale opolopo mo nfi aimo kan se be ni bori ba mo ibusun re boya ko boya ko yo tun ile be se ni eyin ya mi lale eda kon mo binu in fe seyin die eyin le bi mi salamat abebi o bi mi leyin lowo ni o ni e ma toju mi to n ba ti ku ta o ti lo eni ba fe jere omo re oni se pe fun mi eni ba fe jere omo re ko mo se pe fare mu edakun eyin oni mo oju pakute ewo re ko lu ko ni lu ti o mo sa fun ni amo eni a wi fun oba je ogbo ori okere koko lawo ha a tu aso kuro lara okun fa osi lale yi papa julo lawujo awo okunrin elegbe mi la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam yasu ah olohun opolopo okunrin ini won ti fi aimo kan makan gbe eru bukata ile re fobirin tori kini nitori eri kan se kan ni kilo sifa kilo fa kilo fa aimo ati aiwadi nipa idojudele igba aye eni tojokunrin edakun kadi kogun o nbe lowo imo tabi iwadi tori pe anabi ni itlubu li alimi wala kana fi shair ewa imo koda ko je ibi ti imo wa to jina bi ile china edakun tori idi eyi eje ka feyinti edakun ka ma tu aso kuro lara okun fa ohun to nje ifa seyin fun eda papa julo awon okunrin tori iseda awon obirin aso dudu ni won aso dudu ko si idoti to le ye aso dudu laye yi to le han olohun bi igba ti e pe ki mo so mo lo gun mi lale yi wala ki se bi dan gana in to gun mi lale ri pe kin to awon okunrin na lona ajire awon mo wa o ki se pe kobirin ko ma gba ki moto won so pe won ra moto bread ibadan wa fun wa bread toll gate rara o ah nigba o amo bi epo kinkin to ba ti ko si aso fun loju bayi o ti tabuku aso o tani edakun ah won ori olohun ri idinu ti ajo fi ma je fun awon obirin ju okunrin lo wallahi pe o ma ke isaja meje fokunrin fo obirin ojo ni o ti je a mo re si osu meta ni edakun kilode edakun kilode ti o fi n gbe yin wa
to pa won ni awa la kokko lo sari okunrin re nta e dakun tori olohun ah o wu emi na wallahi ka won ya o mi kon gbeyin mi sugbon ki se bi koma lule nle koma mo pe a ola olohun ni won lo lara mi a tu aso meta lara won ka to wa bere to ta leyi to e pe le na la mu wa gege bi eto akamara to ta leyi emi ro pe a ti si aso lara osi fokunrin eyin mo le to akamara mo n so nipa nkan to mu osi ta okunrin aye ko ni baje fun e jo mo lo labenu ma un e mu akoko aso obirin ni aso obirin abi ki n so wi pe aso ibora obirin opolopo okunrin ini won yori ola ti won yori ola wa sile aye opo ni won yan ni kikun ti won yan labo tolorun ba mi to ni kun yan kokun edakun ogoro okunrin ini olorun oba to di eru owo re ladikun bo mo kadara re wa sile aye sugbon ti won tori iterigba so obi ti won lugude osi opo okunrin ini won gun lori asaka ma fi aso obirin bura lale edakun ba mi Alaji Sheikh Musfurdin gbigba adua logijo hadama lawa ya taw leyi ti o yato si pe odi aye ni won je odi aye ni wallahi eyo si ni ma je odi aye laye yi ki iru eni be ko ma lu enu ibu ola ola rara o osi ni o taru won pa epe ko o eyin imole to camera nje mo wi pe arjanu to so okunrin labi agbada won o yato si eyi to n so obirin ninu buba ohun yeri tori ise awon alujanu o wu olori iwajura wa lo aso obirin ko mo da fun okunrin lati ma fi bora Abubakar Abu Seles oba lereko olohun ko ni bere ko je fun o dakun o fa so obirin bora ri lo fi da fun o bayi Seles o ni wale pelu ogun olohun ba emi oruru e ri o o yato si aso to nso awon aljanu to nso okunrin labi aso agbada o yato si eyi to nso obirin inu bubo ohun yeri tori isun olohun isu awon aljanu o wo lori iwajura wa lo aso obirin ko da fun okunrin lati ma fi bora aso onura ki mo wi e ma binu to tan pe to well ajo lo toko taya won ko wulo wallahi ko wulo kokunrin ni ti e ko mirin ni ti e edakun am I talking sensibly oyinbo nu o e foriji ni kankan ibile ajo lo kankan ibile mo so o ki se olora nylon ta mo raun kankan ibile ajo lo toko ti yawo ko lewu fokunrin ko lewu fun yawo oko to logbon ini ko yara fun ko sibi te ti gbo ayafi lori eto akamara to ba nda fun wa a so pe iwo yi o lo aso obirin re ni edakun ha bata tan song ki se bata kawo ka bo le o bata ayipade to nje shu o yato si pam oru olohun e pe kila akamara so lare e mu lo ibi te wa kole wa ni osu meji sisin elomi so pe ife ni love what kind love oyinbo manu edakun ekeji abeketa eyin ololufe to akamara opo okunrin ini obirin ti semole won se won mole pe ni le jade mo ti won ori tamo doni rara o ti won se kerekere di gbewudani fun yawo won bange ila kemi gbo mi kana bange ila ba mi gbo mo lowo edakun ko yo okunrin afi ti fe ba wa o e je ka fi owo ife kun eyo sugbon to ba tin di gbogbo gba ki yawo re ko mo gbo mi kana ku omo re la edakun o in ti mo fe so yi o tin se ni o to je pe kerekere o di gbewudanu fun yawo ile re se ni sise ni lowo lowo eni sise ni lowo lowo bi eyan to ba si jade ti o ba jade iru won le di eru aye o edakun be ohun ti so se wallahi ko to nkan o binti bayi ni edakun ki lo nfa
Okan nu okunrin ini won o ma aye won lori ibusun to ma sun lale to je pe iyawo won nlo ma gba aye won sun kan edakun lasiko orun ale o Olorun ma je ngo nipa be ti olori ile ti o wa se be di eru ile latojo alaye to ti daye ini Olorun oba mi oke lo ti se awo okunrin ni Adeleke Olorun oba mi ngba ti o po obirin o ni asunle ni won asunle Adeleke awala Adeleke bi Adeleke bi o ba se be to di asunle Olorun mo so mi di be o egbona eyin ololufe to Akamara iru ere wo ila nse ti obirin ti fi ngule aya okunrin Olorun ohun ni o ohun ni o edakun ohun ma tegbe ini ki okunrin ko je ki ife obirin ko gun ohun debi wipe obirin o a ma leke o aya ohun lasiko ere ife edakun gbogun to ba je nkan ti mo so lale yi ti o ba ri be in so fun yin pe be ni ko obirin ko ma gun ko ma gun okunrin lesi loru iru won eto eyan boro be gege ini ki okunrin ko ma sun kan ogiri lori ibusun iru okunrin be in se eru obirin dojo ale ni o eti ibusun laye aye orun ale fokunrin ti o ba fe ki obirin ko se lohun mole edakun leyi ti opolopo nse ti won di eru nle edakun oke ni aye okunrin lasiko ere ife be eti ibusun ini aye okunrin lasiko orun okunrin ti o ba tun wa sun se ti ibusun na to so pe ohun ni sori ibusun na o tun gbodo daso ifurabura te ba fe sun si eye ayi kago bedi edakun e fi aso iburabura ni o nitori obirin ini da okunrin koja bo sile lori ibusun nigbati ko gbodo se nigba mokanlelogoji tolorun ba ti ka ta malaika ba ti ka yi pe igba mokanlelogoji in lo ti se to ofura okunrin be yo wewonka ko to lu aluye o eyin okunrin legbe mi te npo ngbe ati gugiola edakun e ba kiyesi awon abuku isesi wa yi nitori oku ola ujena ati mona debe iloju ogoro isesi ti opo eda ti won foju tembelun ilo nje ohun to nse akaso osi fun opo eda to je pe boya ko o bi won ba reyan si won leti inu ni boya ko wallahi aye iba ti pounda si won lara pe e mo sorire ni edakun a lo inte gbola bala Akamara fun ta leyi edakun eleyi na e mu lowo o eyin okunrin iya mi gbogbo eyin iya mi nta eyin le npon mi e isoloshi o opolopo ni o si won so fokunrin pe se bayi ti oni gba wallahi se fenu sotani wallahi awon obirin mi won be nta tun mo so fokunrin yi pe mo se be o mo se ti oni gbo a so pe bi to wo ohun sunu fanu nfe nbe ju be lo e to lo sara na mo lo to wo yi o pe lowo nlo ife ni olohun edakun e ma se be mo.